gbogbo àwọn alọ́kadà yìí tí ó dá mi ní ojú tí mo dẹ̀ mọ̀ pé tí gbogbo wa bá lè fọwọ́sowọ́pọ̀ láti dìbò fún ó máa da gan kò ní gbàgbé ìlú yìí gẹ́gẹ́ bíi pé ó jẹ́ gọ́vnọ̀ bẹ̀t èmi fọwọ́ sí gidi gan láti lè jẹ́ kí gbogbo àwọn alọ́kadà kí a fi ọwọ́ sowọ́pọ̀ gọ́vnọ̀ gbogbo àwa tájọ́ ọlọ́kadà ìrọ̀rùn máa dé ìgbádùn máa dé fún wa kò ní sí kìràkìtà kò ní sí ẹ máa dìmú bí ẹ máa dìmú lọ́hùn-ún ìfọ̀kànbalẹ̀ máa dé fún gbogbo wa ládi adébútú òun ni kẹ́ ẹ dìbò fún amọ́dẹ̀rọ gbogbo àwa èèyàn ká lọ ní voters card láti lè dìbò láti lè jẹ́ kí ẹni tí ó wà ní ọkàn ní àti lè jẹ́ kó débẹ̀ èèyàn tí wá ní.